wọlé ẹ káàárọ̀ orúkọ mi ni ìyáàfin Tèmítọ́pẹ́ Johnson the CEO of Pep Titi Jay Skin Care Beauty Spa and Training Center. Màmá kan wá sí iléeṣẹ́ wa ní àná láti Ìkòròdú all the way from Ìkòròdú wọ́n wá sí iléeṣẹ́ wa ní AIT níbí wọ́n wá ra cream ni wọ́n láwọn ti follow page mi ti pẹ́ so wọ́n decide láti visit iléeṣẹ́ wa so nígbà tí mo fún wọn láwọn nǹkan tó lè lò láti fi para náà bá ní irun àwọn màmá yẹn ṣí irun wọn ní bóyá irun wọn láti 2019 ló ti já bẹ́yẹn so wọ́n wá bàbẹ̀ but ẹ̀ ṣe resign yẹn mo wá bi wọ́n ní question kan pé ọṣẹ wo lẹ fi ń fọ irun yín àwọn ní ọṣẹ táwọn bá ti fi para náà ni ọṣẹ táwọn bá ti fi wẹ̀ sorry bí ọṣẹ táwọn bá ti fi wẹ̀ náà làwọn fi ń fọ irun so mo wá láti educate wọn lórí ẹ̀ pé it's very very wrong kẹ máa lo ọṣẹ tí ẹ fi ń fọ irun láti fi ọṣẹ tẹ fi ń wẹ̀ láti fi fọ irun pé ó wrong bí skin wa ṣe ń grow bẹ́ẹ̀ náà ni irun orí wa ń grow bí pulse ara wa ṣe ń block bẹ́ẹ̀ náà ni scalp wa máa ń block so I was now trying to explain to her pé that is why we have different skin type bẹ́ẹ̀ náà ni scalp wa ṣe rí nígbà míì tí scalp yín bá block mo wá bi wọ́n ní question kan mo ní kíkí ní èyí tó bẹ̀rẹ̀ ẹ notice pé dandruff wá sí irun sí orí yín wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní kí dandruff tó wá ẹ notice pé irun yín ó bíi pé irun yín ó máa inch yín bíi pé ó máa ń yún yín wọ́n ní bẹ́ẹ̀ ni so mo ní kó tó di pé ẹni dandruff irun ti bẹ̀rẹ̀ sí ní yún yín ó túmọ̀ sí wípé scalp yín pulse yẹn ó ti block so gbogbo pé oyún mi mo wá lọ ra anti dandruff mo lọ ra kinní kan mo ń fi si kò wọlé mọ́ kò penetrate ìgbàlẹ̀ máa bẹ̀rẹ̀ sí rí dandruff pé irun yẹn bẹ̀rẹ̀ sí ń gbọ̀n because block pulse tó wà ní scalp yín ó ti block so gbogbo nǹkan tẹ wá ń fi sínsìn surface ló wà kò penetrate mọ́ so kò ṣiṣẹ́ gbogbo oil tẹ́yìn fi si cream tẹ́yìn fi si kò ṣiṣẹ́ mọ́ now nígbà tí ò ṣiṣẹ́ mọ́ irun bẹ̀rẹ̀ sí ní break ó bẹ̀rẹ̀ sí ńlá kò ń ṣogun ayé o àwọn ò gbé bóyá ogun ayé kò ń ṣogun ayé because you are doing the wrong thing sí scalp yín ló fà so mo wọ́n sọ fún wọn pé even if you visit salon mélòó lẹ ti dé tí ó yẹ pé eléyìí shampoo this one is shampoo this one is shampoo this one is shampoo making fall now mo wá wọlé mo fẹ́ fọ irun mi bóyá ẹni tó wà ní ìcháàjì salon yẹn wá wò pé okay jẹ́ kí n wo scalp màmá irú shampoo wo ni ká lò because a ní oríṣiríṣi bí a ṣe ní different skin type bẹ́ẹ̀ náà ni irun wá yàtọ̀ síra wọn màmá yẹn wá nínú o pé no shampoo tí wọ́n ń lò náà ń lò fún everybody mo ní ó lè jẹ́ pé ibi tí wàhálà yín ti wá nìyẹn because air type mi ó yàtọ̀ sí air type yín so we suppose to have different shampoo fún irun kò ṣe pé ìtàn lò fẹ́ ẹni iná máa lò fẹ́ ni ó máa favour èèyàn kan kò ní favour èèyàn kan irun yín bẹ̀rẹ̀ sí ó lè bẹ̀rẹ̀ sí ní já láti bẹ̀ so mo wá advice wọn pé kọ́kọ́ exfoliate tó bá exfoliate scalp wọ́n ní ṣe máa exfoliate ni mo ní bẹ́ẹ̀ ni wọ́n máa exfoliate because ó ti block pulse yín ti block you need to open it so tẹ bá open ẹ̀ ló ṣe máa wá welcome whatever treatment tẹ bá fẹ́ lò sí irun yẹn so bó ṣe rí nìyẹn so nílé iṣẹ́ wa adẹ̀ ní oríṣiríṣi shampoo a ní conditioner a ní hair cream like this is one of our hair cream now a pè ní all natural hair booster and hair darkening cream ẹ ti rí bẹ́yẹn so oríṣiríṣi àwọn herbs ló wà nínú ẹ ẹ ti rí oríṣiríṣi àwọn nǹkan local things la fi ṣe so then we also have another one we call all natural revitalizing and scalp treatment eléyìí fún àwọn tí irun wọn bá ń já bóyá wọ́n ti lo shampoo or cream tó yẹ kán lò tí irun wọn bá ń já serum irun lélẹ̀ so wọ́n á kàn fi massage ẹ̀ wọ́n á fi wọ́n bá ti apply wọ́n á massage ẹ̀ before you know it irun wọn máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ sí ní lọ fún àwọn ọmọdé kán máa lo steroid fún àwọn ọmọdé kò ń ṣe tó dára because ó máa ń damage skin ni wọn ni and àwọn òbí máa ń lò jù láti lo steroid báwa bí wọ́n wá ní àwọn míìtì skinny pẹ̀lú òrí àwọn míìtì fọ̀m̀bàtẹ́ mọ́ òrí kí ni reason skinny fọ̀m̀bàtẹ́ is antifungal ṣé ọmọ yín ní fungal ni tí ẹ fi ń lò and reason ti most of àwọn òbí tí ẹ̀ ń wò mí sí tẹ́lẹ̀ mọ̀ pé mi ò parọ́ tẹ fi ń lò ni wípé ó ń jẹ́ kọ́ ọmọ yín pupa at what age lẹ fẹ́ máa búra fún ọmọ kékeré
before you know it gbogbo oju omo omo kekere awon omo kekeke kan wa ton mu wa sodo mi of recent gbogbo oju won born ti gba oju omo kekere ngba ton omo kekere ba ti be sin nurse born ni ru time yi to ba ma fi woru age wa bawo ni skin se ri ti gbogbo moisture ti lo ti gbogbo skin ti dry and aside that steroid ma tun fa cataract omo kekere loju e ma ri omo 3 4 5 years to tin lo glasses to tin lo lens baba 60 ise steroid ni yen so I will advise all parents e ma ma lo steroid for monde e lo to mo yin ba jo mo pupa e lo natural things to ma je ki skin e ko glow to ba je pe mo dudu a glow e ye lo steroid o ke ma ba ri omo je te ba need ani baby glow se ri kini bayi popo la fi se be se nwe ko si any color ninu e color popo and carrot ta fi se ohun le nwo popo papaya and carrot la fi se pelu a lot of ori ati awon butters pelu oils ohun la fi se te ba ni lo e a de ni herbal soap fun omo kekere bo se wa iko so minu e fruit na la fi se o fruit la fi se te ba ni lo e e kan si wa ni ile ise wa Flexity Gay Skin Care Beauty Spa and Training Center. We are in number 4 AIT Road, Alagbado, Lagos. Hello, Barnes, how are you? I'm on Facebook page. I'm going to say bye, Ele, follow Walori Facebook page. You are Flexity Gay Skin Care. No, Le Mari. Flexity Gay Skin Care. And my Instagram, right? Flexity Gay_Skin Care. WhatsApp number 1 is 08135112154. 08135112154. Another line 08023693392. 08023693392. Thank you so much.